aṣọ tí àwọn bàbá wa ń wọ̀ nígbà sẹ́yìn tí wọ́n ń wọ̀ tó dárúkọ 5 ó bá ti gbẹgbẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ bá ń ká kinní ńlẹ̀ ẹ bá ń ká ńlẹ̀ jẹ́ kọ́ mọ̀ ẹ ká kinní ńlẹ̀ kí n tó béèrè náà. ọjọ́ ọmọ kékeré ni mí o. ọmọ kékeré lọ fẹ́ fi gbowó ẹ ká ọmọ yìí olókì bá ń ká kinní yẹn lẹ̀ dákun dárúkọ oríṣi aṣọ tó ṣàtijọ́ aṣọ tó jẹ́ pé àwọn bàbá wa tí wọ́n ń wọ̀ níjọ́un. wọ́n máa ń wọ agbádá. mo fẹ́ kó o máa sọ bíi mo fún ọ lẹ́yọ kan bíi sanyán mo ti sọ̀kan fún ọ báyẹn. sanyán. Dádì Èjì bá mi wò mí ní aṣọ wo ni wọ́n máa ń wọ̀ tí wọ́n bá ń ṣègbéyàwó tó jẹ́ tìbílẹ̀. ṣé style aṣọ àbí orúkọ aṣọ. àwọn aṣọ ìbílẹ̀ àwọn bàbá wa ó yẹ kó aṣọ òkè. aṣọ òkè.